kore Bong tota si kafali Ibi ejena Ida wolo deninu Lata gbedide Yesu lo mtamila Ise gonda Ewu lo pe ku mo ti kokon le O di jodun mepa mo pile fun o mo ti bomi rin o mo fagile si o ki lo tun fe je kin si eyi ti ta o ta e tun wo eyi ti mo tun wa ro pe ti so gba fun ki fun le bakan na lo mo ti sori o ya ki kuku ro danu ki fi gbin kan mi ka ni pa ki gan mo fi ogbin ni mo mo ti ma ti mu die laarin odun meta o wo o ni agbe ah baba e wu se Baba, abe o wari. Odun meta le nwo yi, orugbin odun meta. Ewo, odun meta re gan ti le. O ya kin ro, baba. Kin fi gbeje. Kin fi gbin kan mi ti o se so rere fun mi oje. Agbe. O je bi e la yire. O ni odun keta re ko ti di gugu awon orugbin. Ìgbọ́n síbẹ̀ wọn ò mú èso rere jáde wọn ò jù báyìí lọ. Kó mú wà. O ní o ṣe wàhálà. O fún lásìkò. O fún ní gbogbo nǹkan tó nílò. Ìgbọ́n síbẹ̀ náà kò jù báyìí lọ. Wà wò pé ẹkún oró dànù. Àmọ́ àgbẹ̀, dídóde ò bá fún jálẹ̀ ọdún yìí kó tiẹ̀ wò. Tó bá wà fún jálẹ̀ ọdún tọ́dún yìí bá fi jálẹ̀ tí ò bá fún èso rere náà. O lè ró dànù kó fi gbé nǹkan míì tí ó ṣàǹfààní fún ọ. Ọdún yìí, bàbá. Fún jálẹ̀ ọdún yìí. Bàbá. Ọdún yìí kí n fún ní ọdún ìjálẹ̀ oṣù mẹ́fà náà ló kù kọdún yìí parí ẹja tún wo ẹhun tí yóò bì jáde ọlá bàbá lẹ́jẹ́ nítorí ilé tí ẹ̀yìn náà ń gbọ́ bàbá ẹ ṣeun agbonitan lórí ilẹ̀ ẹ̀ẹ́dẹ́ máa relé ẹ̀yìn náà lọ sí oko etí ó dà ẹ jẹ́ kí n padà sápò lọ ẹ ṣe bàbá. Òun wò pé kí ló ń ṣẹlẹ̀ ohun tó ń ṣẹlẹ̀ ò ní túmọ̀ sí àgbẹ̀ jẹ́ kí wọ́n ṣàlàyé ẹ̀ fún ọ tí orí àgbẹ̀ tó bínú lọ yìí àgbẹ̀ tó bínú lọ tó rí òun ni ọlọ́run adániwáyé tó dá ìmí àti ẹ tí o wá rí ìwọ ìwọ gangan tó ń wò míì ìwọ ni irúgbìn bọ ohun tí àgbẹ̀ yẹn sọ ó ní òun fẹ́ ru ẹ dànù tó ti yé òun fẹ́ ru ẹ dànù kóun fẹ́ gbé nǹkan míì nígbọ́ tí adániwáyé ti dá ẹ sọ ìwúlò tó wúlò fún orí. Ìwọ bó ṣe wò mí kọ́kọ́ máa bí ayé rè pé ìwúlò wo ni mo wúlò fún ọlọ́run rí yìí wàá sì ò lè ṣe o lè kéde ìyìn rere sọ ohun tó fi wúlò fún ìjọba ọlọ́run kìrìsìtẹ́nì sì ní ẹ̀hún ọjọ́ ìsinmi mo lè fi lọ sílé ìsìn ṣùgbọ́n ìjọ sọ fún ẹnìkan rí wípé ẹgbà jésù ni olúwa àti olùgbàlà yín oní kò sórí ọ̀fẹ́ fún àbí ṣé bó wàá nu mọ́tò níbi tí ọ̀pọ̀ èrò wà láàrin àdúgbò nínú ilé tó ń gbé ńkọ́ ibi tó ti ń ṣiṣẹ́ ńkọ́ kò sórí ọ̀fẹ́ má gbàgbé pé bíbélì wípé ó ní gbogbo igi tí ò bá ti sún èso rere a ó fún àwọn tó ti gbòǹgbò ti gbòǹgbò olùbàbá ẹ̀rọ ó ní bàbá yẹn sọ yẹn ó ló máa rú ẹ dànù òun á fa ètù dànù kò ná ọlọ́run ní nǹkankan láti fa ètù dànù má gbàgbé kò sì máa fayé sílẹ̀ ńgbà wàá lọ bá ọlọ́run lórí ìtẹ́ wàá wá ṣèṣirò ó máa ṣèṣirò wàá sọ iye ọkàn tó jèrè fún ìjọba rẹ̀ má ló ṣe máa rí nígbà tán bá ṣí gbogbo ìwé rẹ tí ò sí ọkọ kọsọ tó jèrè fún ìjọba ọlọrun gbogbo fúnra rẹ mọ sọdọ tó ẹnìkan tó jèrè fún ìjọba ọlọrun rí kìrìsìtẹ́nì nìyẹn o nígbà tó sì yẹn orí nígbà tó jẹ pé ìwà ẹgbọgbọ fúnra rẹ ò ìwà ẹ kò wá sùn iṣẹ ẹgbọ kò wá sùn orí ìgbàgbọ akọyíwà padà bẹẹ sì ní kéde jésù olùgbàlà máa sọ fún àwọn ènìyàn lónìí pé jésù wù ú pẹ ìgbà náà ló sọ èso rere ìgbà náà ló mú ọlọ́run dùn wàá wò iṣẹ́ ìránṣẹ́ tó wò yìí àwa ti sọ èso fún wọn báyìí a ti ta ẹ lólobó a ti ta ẹ jí ìwọ náà wàá fi ránṣẹ́ sí ènìyàn mẹ́wàá fífa wọn jí pé jésù ìwà.